Alawa enegunle Suleiman gaga bi mo se wi ife lo se pataki ati unity okunle Suleiman o mi ala o to ba be mo ko fe lo se pataki iwo to ba ja dudu lo si ilu oyinbo iwo atoyinbo ko kon da yin po ni ala o ma ni ba seriki to iwo egbe bade ba ma ti consider won lesi ko ni gbejo ti e oyin be gbe ni support ala o to ba de port of entry to ba be wa lo oyinbo ti kokon ba sele lasi arin wa ti immigration to ba je wa lo jare eyan kan juju se ledun mare la ero eyin lo ma je baba eyan je ni jini kutukutu to ba je ni to ni salapa iyo mo pe kira kita o sado la olohun ba nde kan lo n bi se yeru eni ti o mo na de pe ti la dere lo ya saku yes akon lati se ni Suleiman o mi ala o a o podo ma ma se ise ko lo o baba ni wale a o podo ma ma se ninu oluwa ni pele aye mi o si o mu mi rarin nu ninu aye ninu oluwa ni pele aye mi o si o mu mi rarin nu ninu aye aye ku fun inu ni bi ni atare kereke aye kun fun ibo eka ati eri mo foluwa se pile mi je ke mi ora e lele da mi o me se mi duro ala o mi sule baroki ba du de roke ni fere fe ka to lo jinu ka bara wa soro ala o ma di ba baroki ba du de roke mo ní ẹjẹ alábàápọ̀ ọlọ́run lọ́hùn sóhun gbogbo ọ̀rọ̀ ni bẹ́ẹ̀ ọkọ̀ jújù ṣe ẹlẹ́dùn márùn ẹ̀ lọ èrò ẹ̀yìn ló máa jẹ́ ọ̀rọ̀ ni báwo èèyàn jẹ́ ní jí ní kutukutu tó bá jẹ́ ní tó níṣẹ́ lápá ìyí ọmọ pé kìrà kìta ó ṣáàdọ̀ ọ̀la ọlọ́run ọba nìkan ló ń fi ṣe yẹru ẹni tí ó mọ̀nà tẹ́gbẹ́ ẹ̀ tí là ó máa sáré ju ben johnson lọ ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìbáṣadì àtú ní ogunlé ibikíbi tá a bá wà àlùbáríkà ni a máa tọrọ lọ́wọ́ lọ́hùn gbogbo tá a bá ń ṣe àlùbáríkà ni a tọrọ sílé mọ́nà ìbáṣadì àtú mi aláwọ̀ ẹ̀ẹ́dẹ́gúnlé máa di ìbà mi ẹ̀jẹ̀ oyè yìí ẹlòmí ilé ayé bí orúkọ ló fẹ́ gbọ́ sórí bíi ẹ̀rà àjẹkùnlé o kí
kilodi e to kilodi to pe elekun to le pero je won pe ni lion o le pero je gilanbani o se je ki won pe elewuju ko ma pa lion won pariwo ko pe eloruko la la o ma di ba mi o won pe tiger o le pero je won pe ni elephant o le danu ngoru o se je ko pe ele sisi sule mo no mi ba ba de wale ko ma pe ko ma pa tiger sergi itumo ro ya la wa de ko lo ma di ba mi to kunle aye ko pe mi number 1 emi mo fe je number 1 ki won pe mi le lori emi mo fe je number 1 Olo bale aye ko la o ma di ba seriki o se je ko ma pe lomo se ko ma ri mo ni loko ma ko le lala ko je tun ma gbo bu ka ta seriki I've never been struggling to become number 1 alawa ne ko ne o temi lorun ki nje kan ninu won awon lori re asiko to ya ko fi gba fọlọwọ ba ere lo saka won fe je number 1 awon mo nu e won se dada ibe le lomi ngusi ibe no tin pa lomi to nku danu o se ya gba bayi dani jo ma pe elomo se ko ma fowo se dada ere to nsa na to ba debe ki lo fe se se gbowo na lo fe gba to fi sare ka ite lohun lo se pataki sule mo na mi ani eje lo papa bo lohun lo so gbogbo be o juju se ledu ma re lo eru eyin lo ma je bomo eyan nje ni nji ni kutukutu to ba je ni to ni se lapa iyo mo pe tira kita o sa dola olohun oba nikan lo nfi se yeru eni ti o mo na tegbe sila ere lo mi ya saku gbogbo wa o le jo lori baba da ya na olori kankankankan lo wa o nilu ilu kan ninu ẹbi olori ẹbi kan lo maa ni to ba ti ni banja si ẹbi a ma para wọn ni ala ọhade baba da ya na o ọ̀rẹ́ mi tó bá ti rí bukata gbọ́ tó ń jẹun tó dẹ́ sẹ́wà kọ́ àwọn ohun tó dẹ́ sọ̀rọ̀ ń sẹ́ríkì tọ́lọ́wọ́n bá ti ń gbàdúrà ẹ ó ṣe mí tẹ́ ń ṣàbíọ̀ ẹ bàbá ọgbọ́n ọlọ́wọ́n bá ló ń yọ̀yọ̀ èèyàn gbọ́dọ̀ yọra ẹ̀sùn lè mọ́nà mi àbí ẹni má tẹ́ má di ibà sẹ́ríkì báwa náà bá ṣe bẹ̀rẹ̀ kọ́ rèé aláwa ẹni kúnlé ìgbà tó ń bí mi sáré wọ́n kàn ń gbàdúrà mí ìyá tó bí mi àti bàbá wọn ò lè sọ pé má jẹ́ ènìyàn o ọlọ́wọ́n ọba ló sọ pé kì í yẹn ènìyàn o agbára mi kọ́ mímọ̀ ṣe kọ́ orin ti kọ́kọ́ ìjọ jíjọ kọ́ aláwọ̀ ló jẹ́ kì í yẹn ènìyàn o ọlọ́wọ́n ọba ló jẹ́ kì í yẹn ènìyàn o ìgbà kan lè mi sunu mọ́tò ìbákan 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 lèmi sunlé àkọkù. ìbákan lèmi wọ́wọ́ ṣàwíyà. ẹ má pariwo. Ara àdúgbò títí ti dé o.
igba kan le mi wo wo sawiya igba kan le mi wo wo sawiya igba kan le mi ma nja je ku to ba jeun to ma yo yi to ba ku pe fun mi ni gori olohun eje poli alawa igba kan le mi ma nja je ku nigba kan don bu wa asale je lorukan ton pe wa o mi o lowo ni sign up mi o lowo fo pa o debi pe won wa di sign up o se olohun ba iwo lowo be iwo lowo be ri pe ka ma ri se o ejo e da e ma re da pin eni lari ma di ba o se ni to mo honest oluwa lo mo honest wo ko ni da fa won to ro e pin opo alawa kala wo ko ni da fa won to ro mi pin o 1 kilo opo yo ba ya yin ma di ba opo 1 kilo sa fun won be sa fun won be pe ko ni da fa won to ro mi pin iyo ba ya yin ma di ba o so fun wa be pe oju yin sa ni iyo se oju yin ni o se si won lo moto oju yin ni o se oju yin ni o se I ma ko le fun ma ma mi o oju yin ni sa ni iyo se ma ko le fun ma ba mi o oju yin sa ni won o se emi na won fowo ra ma nso wo ni ta ba won to ro mi pin wa ki lo po ala wa kada oke o ya o se olohun o boju mi je awon ti wa ni o e je poli o po eba o se olohun o boju mi je o be rin mi so ta lenu o be rin mi so ta lenu o ose olohun ba olohun ti wa gbadura o gbadura mi ohun to hun mi le mi je omo pata to hun mi le mi o wo designer to hun mi le mi o wo ago to hun mi le mi o lo egbo won ni won wa ranju gbogbo awon to ranju yen olohun ba gboju lo wa wo moju moju mo ni o foju e gbagi o igba ti ya njo mo ko se ni body tori o igba ti la so wo ko se ni body to fu e gbo ta lo fu la so kaka ka ebu e mo ton wi ah asale je no pe wa o asale je lo ti ku wa sa dollar o lo pa wo bounce o pa wo euro o se olohun wo ju mi je yeye ati baba woni o se olohun o boju mi je thank you god oya igba ti enu pe igba ti enu pe igba ti enu pe e gbo ta la ri o ti a ri nigba ti o kule nigba ti o sero nigba ti o si o ti
iwájú mẹ́rin láti rẹ̀ ti kẹ̀kẹ́ ibẹ̀ yẹn nílé máa bọ ní kẹ̀kẹ́ wa bàbá gbàbí àyàsí lówó ilé bàbá ẹlẹ́sìn mi ò jọmọ ọdún kékeré báyìí lọ lọ́dọ̀ bàbá jòsí láti kọ́ 1212 wọ́n bá ti wá mi nílé wọ́n mọ mi ti mọ́ wa ọ̀dọ̀ bàbá yóò sì ní bàbá dé ìjọ tó ní lọ́lọ́ta lọ́jọ́ ojúwòye mi ò ju báyìí lọ ọ̀gbẹ́ni tó ń lọ́ta fún mi ó ga tó yìí mi ò ṣe nǹkan kan fún ó kàn sí mi ń dáánù ni mo jẹ́wọ́ bàbá yóò sí o. wọ́n bá lọ sáré lọ́kẹ́ màmá wálé nígbà tí màmá dé màmá nírọ̀ ló pamọ́ ilé ìsíwọ ìwọ ó dẹ̀ lè sọ ìgbà yẹn mo ti sọ pé àgbàlagbà máa ṣe bọ́mọdé já ẹsẹ̀ o tó bá nà ọmọdé wọn á sọ fún kéré sí ẹ àyàfi kò àtú àyà o tó bá ṣe tí ò da ìwọ filẹ ẹni tó ń bọ lẹyìn ẹ yìí ó ṣe é ru ẹ fún ni bàbá níwálé ṣùgbọ́n tó bá nà wọn ni kí ló dé o ti mọ̀ pé kò lè dá ẹ mú it's better kó yà á ju àyà o bàbá níwálé. ìbọ lọ́wọ́n bá ọlọ́run tó ní àdèlé iwájú wọn smart lawa àyíní àná alájí inú rẹ́yìn mi ọ̀nàrẹ́bù inú rẹ́yìn member house of assembly mo ṣe wá
eje temi sule mona baba ni wale alase osma ko temi o yen logudu ogudu ni ji are alase osma ko te la mi odun ni musimbi musina la wa musi oni oni se wa si baba ni wale musai ama sai fun gbogbo wa ni ori ka ma kuro o sai fun mi sule mona baba ni wale mo dupe emi o bori olohun mora o ti ma lo sai fun mi mi o fi gara mo fi poruko olohun to bi ni baba de wale ibo olohun ba sule mona baba de wale abi odun la duro si Allahu mi nu mi gbogbo gbogbo adun Scott eleyi ko la kokko aso odun to koja lo baba de wale ibala wala o baba la ura bi o so lo ni de o ibala wala gbogbo adun Scott ibala wala o baba la ura bi o thank you hello mo ba iba o iba baba mi iba Baba lole won Olorun ba se won dele awon to de gbadugo Olorun ma ba dugo je ba na baba lole Olorun ba so jo bi se so wa yo le ni meji o ti mo boju le to koja Olorun mi o da Olorun mi gbogbo ti won se le ni emi fi ni e lowo iwo ni o de ba mi se albarika to pa Olorun fi soro ni Olorun Ibo mo kelere iba gbalagba o iba ba o soja iba ba o police iba mo go security e ja ri te mi se o iba ba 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 iba ba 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 iba ma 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 ibo mo kelere iba gbalagba o ibo yunu iba sedi ibo yunu iba sedi iba ya wole iba ya wo ta o Olorun ba iba Baby Scott, no partner, I want to pull up. Will you allow me? I want Baby Scott, no partner, Sadiq. Lady, what does on the 30th of January? On the 30th of January 2022, 2022 years. Dieting Bellori, the Gule, Dieting Diamond, if I can give us a week. Awe lo mi 2022 Koyewo yeke Koyewo Suleimana mi pe 2022 years ti won ti se calendar Adekunle Abiodun la wa Suleimana mi o Ni waju asabi atola yemi la koju si o Suleimana mi ala Sixth anniversary and New Year party. Badus God, love and unity. You come to me, Allah, I don't want to say unity.
un pelu ife o Suleiman ni mo like un ni mo feran ju laye mi unity un ni mo feran ju laye mi o pelu ife un ni mo feran ju laye mi alawo fuma ire alayo e ma ja lo be Alawa ene kule sule mo gaga bi mo se wi ife lo se pataki ati unity okunle sule mo no mi alawo to ba be mo ko fe lo se pataki iwo to ba ja dudu lo si ilu oyinbo iwo ato yinbo ko kon da yin po ni alawo ma ni ba se riki to yinbo egbe ba de ba ma ti kun sira won lesi ko ni pejo ti e oyin be gbe ni support alawo to ba de port of entry to ba be wa lo oyinbo ti kokon ba sele lati arin wa ti migration to ba je wa lo jare ti migration to ba je bi eyin e no ma nu si e to so pe oni wole yen gangan eyin e no ma nu si wa da pada dodo ni sumo ni lu naija mi e je ke yo dudu ko mo oyinbo ja ejo lo boyinbo ja te odudu egbe to ba de be oyinbo ni o support madana odegunle iye la bi tarawa le ru Suleiman ya degunle eji ama lo fe unity and love united we stand divided before ife lo da Suleiman mi megu lo fi je pe gbogbo eleri egbe mi sulele bo ba kere si mi alao ore mi ni bo de je sawu mi alao ma ni ba ya negunle ajo wa no ni sawu mi to ba so pe mu o je sawu mi alao ma ni ba mi o ni binu ife ni mo be je alao mi zile ko so wa po seriki bo de ju mi lo Suleiman to ba lo mo to bi ni mi alao ni ja o ife ni o so wa po seriki o ti ma je ni ma je laye mi gunle Suleiman mi alao ohun to n da wahala leju laye mi ni eniko ni jagun toro kenikan jeun re o ye kenikan jagun toro kenikan jeun re two wrongs can never make a right oyinbo lo so be won ni two wrongs can never make a right eni meji to ma ti n ja enikan nla si gba fura won ni don't reward action with action. Don't give action back to action. Can you come back to money? Where are you? Hello, me and down. Put it down, me alaya. Or I am not so lonely, Allah, Suleiman, Zeriki. Do you push up there? Do you push up there? Don't reward action with action. Hey, but don't you we? Wọ́n ní give reaction back to action. Ìyẹn túmọ̀ sí pé fẹ́nìkan bá dé tó bá níwà orí ẹyí ni. Wà á kọ́kọ́ calm down. Pé ẹni tó ní sórí mi yìí ẹ̀ ṣó gọ́gọ́ gbádùn láì ṣe gọ́gọ́ fún. Mo yóò lórí ẹ̀ ń pẹ́ o. Wà á calm down. Babaláyé kí ni mo ṣe fún yìí tẹ́ sọ́pọ̀ rí mi yìí o. Tó bá fẹ́ máa padà sí sẹ́ǹsì ẹ̀. A ní àná ṣe bó o bú mi, àná ṣe bó o mọ́ mi lójú. Ìṣojú ta ni ọ̀rọ̀ tí ń ṣẹ́jú ìbàdàn onígun ní ṣùgbọ́n orí ẹ̀fọ́ orí ẹ̀bàjẹ́ òun ló ń dẹ gbẹrú ẹjọ́ ẹ̀ka àgbà fúnra wa bẹ́ẹ̀ni kan bá bínú ẹnì kẹ́yì ìkọlẹ̀ ó ṣe pé ogun yọ ó fẹ́ kípìs rain aláwọ̀ mi ìṣúlẹ̀ nínú torí ẹ̀ láàrin eléré ẹgbẹ́ mi ó máa ní tí gbogbo wa bàjọ́ ń kọ́ fújì ìfẹ́ àti rẹ̀ pọ̀ ṣóun ló yẹ wá ìjà pé Suleiman kéré làwọn fọmù ayò ṣeun bàbá àlìmọ. Torí ẹ oríire dání kan ṣe lẹ́ẹ̀kan sọ wọ́jú. tó bá ń dá fún bàdí ẹ má fi yẹn ṣe bínú. àlàwọ ẹnìkúnlẹ Suleiman gẹgẹ bí mo ṣe wí ìfẹ́ ló ṣe pàtàkì àti unity okunlẹ Suleiman omi aláwọ. tó bá fẹ́ mọ̀ pé fẹ́ ló ṣe pàtàkì ìwọ tó bá já dúdú lọ sí ìlú òyìnbó
iwu atoyinbo ko kan da yin po ni ala won ma ni ba seriki to ibu egbe bade ba ma ti kusira won lesi ko ni gbejo ti e oyin be egbe ni support ala o to ba de port of entry to ba fe wa loyinbo ti kokon ba sele lati arin wa ti migration to ba je wa lo jare